ẹja níbẹ̀ níbù ọgọ́rùn lé nígbà ẹyẹ ní fò lójú ọ̀run ọ̀pọ̀ ènìyàn níbẹ̀ lókè pẹ́ kò sẹ́ni tó dàbí Ìbíkúnlé bàbá mi ọmọ ẹ̀pẹ́ alárò ògún mọ́dẹ̀dẹ́ ọmọ onípò abàtà kúkúrú lọ́sàn gígùn lóru ọmọ oníta gánbó ramúramù onígbẹ̀yìn ìkùmánà ó bá dọjú òrùkánà mẹ́wàá ẹ̀pẹ́ lónìí kúránì kéwù sòrókè ọmọ akéwùgbẹ̀rù asàdúrà agbọ̀rẹ̀ ọmọ àtàǹkárá gbódìdí èèyàn ọmọ àfikàlámù dámọ̀lẹ́kọ̀ọ́ àṣẹ kándukandu bàbá mi ó Ìbíkúnlé sẹ́mi ò gbà lóògùn okú ọjọ́ òbí tòní ó kúkú nímọ̀ nira iláyà aláwòrán àbí oníjẹ́pẹ́ mọ́ kú mọ́ lọ́wọ́ sẹ́mi ó ẹgírímẹ̀tì ọlọ́mọ yọyọ elégbèdè bílé ọmọ àṣẹrú wẹ́wẹ́ délé àfẹ́yí tó gbọdọ̀ ó sọ́nà ẹ̀gàn wọ́n ní nítorí ìkíni ó ní nítorí kí amábàjọ́ mọ́ mí ní Ìbíkúnlé ó ifá tí mo dálé sí ifá fọ̀hún ifá wíire ó ní agbóbi olúgbogbo ti gbò wà agbóbi olúgbogbo ti gbò ó ní wà agbóbi àgbàkan tó fọmọ owó sí òní ọrùn owó yọ títí owó kíní kò sí bó ṣe lè kó pẹ́ láyé tó onímọ̀ sáré ọmọ. Every year, your birthday reminds me how grateful I am that you are my father. You did not just teach me how to take my first step, but when I fell, it was on your shoulders that I wept. You pointed out the right direction for me. You showed me how to live my life. Let me be me. I love you today and forever, like no other. Happy birthday, Daddy.